kábíyèsí ọ̀tẹ̀ tó jẹ́ mi bí mo ṣe gbọ́ ìpè yín kí Mùsá náà ni mo gbéra pé kí n wá jẹ́ yín kábíyèsí. àrólé ọmọ mi bàbá mi o wọ́n rán ọ níṣẹ́. àrólé bàbá mi kì í ṣe pé n ò lè tẹ́ ìpara mi o. torí kò tí ì tó burú mẹ́ tí n bá fi orí adé lọ wá àbúrò rẹ̀. And there is the reason why I'm sending you. Therefore, àrólé. Nínú mi ní ṣe ti sọ pé ìmò ní jẹ́. Pàápàá tó fẹ́ tó wá jẹ́ nípa ti àbúrò mi. Àìjẹ́ ti jẹ́. Ó jẹ́ bí tẹ́ ẹran mi lọ. Àrólé bàbá mi. Ó rí ìlú Ìdè ló lọ. Ìlú Ìdè. Ó sì nílò ìhámọ́ra. Àrólé bàbá mi. Like I said here, I can go there by myself to bring back your sin. But what I have you, ojú òkú lè wò. Àrólé, ojú òkú lè wò. Àrólé, ojú òkú lè wò. Máa lọ. Ìyẹn ní wípé ọba, mo ní láti fún mi ní ìhámọ́ra wòyí. A jẹ́ pé ogun ni mo fẹ́ lọ jàlú. Wọ́n jà bẹ́ẹ̀ sí fẹ́ orí. Wọ́n ṣe ìtúsílẹ̀ fún àbúrò mi Adéyẹlé. Wọ́n mọ̀rí yíwú. Gbogbo àwọn ẹgbẹ̀wà tí gbẹ́ nínú ìjọba ló mọ̀ wípé ọmọ dáadáa ni mo jẹ́ sí yín. Ọ̀gá ìlà ọ̀sẹ̀ bí a sọ bí a lọ. Ṣé wọ́n gbá ibi táyé bá ti bá ní. Adéyẹlé! Láti máa ń jẹ́ o. Adéyẹlé! Okú oríire! Bọ̀dá mi Àrólé o! Okú oríire! Láàbọ̀ sí ìgbádùn. Mo ti wá tú ọ sílẹ̀. Túnú sílẹ̀. Túnú sílẹ̀. Nínú ìdè tó wà. Nínú ìdè wo ló wà? Ìwà mo lù. Báyọ̀ ẹ̀jẹ̀ ìgbàlù. Bẹ́ẹ̀ wà ní ìdè láti. Àbí ìdè wà ní ìdè. Nínú ìdè ló wà. Náà nínú ìdè. Ìwà náà wà ní ìdè. Mo gbádùn. Sọ́ọ̀mù ìwà wà ní. Lágbàlá báyọ̀ ilẹ̀ ìdè. Ìwọ ti bí àbúrò mi Adéyẹlé. Sí ní ìdè láti ọjọ́ pípẹ́.
ìyá àbílẹ̀ ní ti gbogbo wàhálà yìí wò ó ní ti wàhálà lọ lánàá ọ̀pọ̀lọpọ̀ ìrìn ló ti rìn bí mẹ́rin ti mẹ́sàn kó o tó dé nínú wa wọ́n yẹ kó o fi nǹkan rẹ̀ bẹ̀ wọ́n kàlẹ́ kí ẹ bá bẹ̀ kó o jẹ́ wá sí i àbí. Ayélujára ṣe ọ̀sẹ̀ tán kí n tún àbúrò mi adẹ́rẹ́ sílẹ̀ àpò ó bá kọ́ jẹ náà kó o mú náà wò wọ́n ní ìkàlà àdúgbò ìwò tí n kọ́ jẹ. Àdébàdà yọ ó gbádùn. Wọ́n náà máa ń jẹ́ ọmọ àwọn. Oúnjẹ wà. Kí lè ń gẹ̀ẹ́sì? Bàbá mi o. Ayé ìlú. Ayé ọjọ́ àlùkò. Bọ́dá mi ká. Wọ́n bá ti jà wá o. Ìjà ọjà. Ó yẹ kó o ti ní jẹ́. Tó dára. Orúkọ ló sọ ní. Ó rẹ̀ mí bá bẹ̀. Gbàgbé. Òbí náà ìyàgbé náà pọ̀ wò. Ilé èyí tí mo tẹ̀lé ti rẹjú díẹ̀. Bí náà ní arákùnrin kó wá lọ níbi díẹ̀. Àbíkọ̀ wò. Adéyẹlé bí náà ní. Kó o múra tó bá dé òwú ọ̀la. A máa lọ. Jẹ́ ẹrẹ́ bí díẹ̀ náà. Ìwà ní gbádùn mọ̀. Bọ́dá mi jáde rẹ̀. Èmi ò rẹ́jú èmi gbádùn. Èmi láìkì gbádùn. Mo láìkì gbádùn. Kí máa gbádùn. Gbogbo nílá ọmọdé lè rí. Ó wá ìdílé ìjọba. Káyìí tí ó di ní lálẹ́. Tí ọba àdúgbò mi. Káyìí tó gbà wípé ó ní àwọn lọ. Ó ní àwọn lọ. Bálẹ̀ ní báyìí. Bẹ́ẹ̀ ni kò sí agbára fún ọ. Bẹ́ẹ̀ni. Láti lọ sí wa. Tàbí láti lọ fẹ́ ni. Kébí náà yẹ ní ilé. Kúlẹ̀. Láti tún mi lọ. Ó ti jẹ́ ní ilé. Lọ́pọ̀ ìdá ọmọ ìṣàyé. Kúlẹ̀ ní lọ wa. Dáàbò. Wípé ilẹ̀ tí ń bẹ fún ti tí a gbé lórí. Bí gbogbo ẹ̀ bá tọ́ mi, yóò sì tún sọ. Bàbá mi ẹlẹ́yàlẹ̀, ó pọ̀ nínú àánú àti olóògbé. Gracious and plentiful in mercy. In the godless time, in the remembrance of brain, in all that of a just. So, as far as the heaven is for the earth, as he taking away my iniquity, as far as the west for the east, so as he forgiving my sins. Stand nothing else. My life, I don't think for you. Forgiving nothing else, Lord. Rise the daughters of the great day rejoice. Let the daughters of the circumcised triumph. No, no. Àgbọ̀gbẹ́, ẹni kẹ́ni tó wá kórúkọ ọ̀gbá mi, ní bàbá mi yóò gbẹ̀dá. Bàbá mi yóò.
Zai ka fara.